Àsákòkó àti kòkó wọn jọjọ máa ń gbẹni. Gbogbo wa ló ti gbọ́ àwọn ìpèdè yìí níbi tí wọ́n ti máa ń lò. Lọ́lọ́kan òjọ̀kan àsákòkó àti kòkó wọn jọ máa ń gbẹni. Jẹ́ kí n sáré ṣàlàyé òwe náà fún ọ ká tó mọ nǹkan tí ó bá lọ. Tí ní ayé àtijọ́ tá a bá ti lọ wọ kòkó lóko tán, á tẹ àpò sílẹ̀ lẹ̀ tàbí ká wá orí sá níbi tí wọ́n ń rẹ́ tí ò sí ìdọ̀tí, á wá da kòkó náà síbẹ̀. Tá a bá ti dà á síbẹ̀ tán, á mọ ẹgbàá lọ́wọ́. Àwọn ewúrẹ́ wọ́n máa ń jẹ kòkó tó bá ti gbẹ, wọ́n mọ̀ kánú mọ́. Àgùntàn wọ́n máa ń jẹ kòkó tó bá ti gbẹ. Àwọn ẹyẹ lóríṣiríṣi wọ́n máa ń wá láti wá sá kòkó náà jẹ. Àmọ́ a fẹ́ jẹ́ kí wọ́n sá kòkó yìí jẹ tàbí kí wọ́n jẹ kòkó náà. Á wá mú ẹgbàá, wọ́n jókòó, àwọn àgbàlagbà yóò jókòó sí kọ̀rọ̀ ibì kan. Tí wọ́n bá ti rí àwọn ẹran tí wọ́n kọjá ńbẹ̀, wọ́n sáré dìde, wọ́n lọ na àwọn ẹran náà kí wọ́n sá kúrò ńbẹ̀. Tó bá jẹ́ ẹyẹ ni, a ó mú òkò, a ó lẹ̀ mọ́ àwọn ẹyẹ náà láti sá kúrò níbi tí àsákòkó náà sí. A rí i pé bí òòrùn ti ń pa kòkó yìí náà lòòrùn ń pa ẹni tó sá kòkó, torí tó bá fi lè wọlé lọ kó tó dé, kòkó lè ti kú ìlàjì. Ó dìgbà tí kòkó yìí bá gbẹ kí àsákòkó tó kú olóòrùn. Bójọ́jọ́ kan, ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta ló gbà kí kòkó tó gbẹ. Ìgbà yìí náà ni àsákòkó náà ó tó ní ìsinmi. Kì í ṣe pé òòrùn yóò lá àsákòkó débi pé yóò gbẹ tí yóò keegun rárá o. Bí kò ṣe pé bí kòkó ṣe ń gbẹ lòòrùn náà ń pa àsákòkó. Láti sọ pé àsákòkó àti kòkó wọn jọjọ máa ń gbẹ. Nígbà tí kòkó bá tó gbẹ tán lára àsákòkó yóò tó balẹ̀. Ìgbà wo náà máa ń lo òwe yìí? Nígbà tí a bá rí bóyá a bí ọmọ kan tó jẹ́ ìpáǹlé ọmọ. Ó dìgbà tí a bá tó gba ìwà yìí lọ́wọ́ ọmọ náà káwa náà tó ní ìsinmi. Wọ́n ní àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ bó pẹ́ bóyá yóò kẹtàn sáré. Ẹni tọ́mọ rẹ̀ ń hùwà burúkú tí ò tètè dúró mọ́ kí ó pariwo mọ́rú ọmọ bẹ́ẹ̀ yóò yọ ní kùnmú lẹ́yìn wá ọ̀la. Torí bẹ́ẹ̀ ìwọ tó ò fẹ́ jáwọ́ nínú ìwà yìí, bàbá ó sọ fún ọ pé èmi àti ẹ àti di àsákòkó àti kòkó àjọgbé ẹni. Òun nínú kó pa mí tàbí kí n pa ẹ́. Àwọn abiyamọ ló máa sábà sọ kìíní nìjú, pàápàá jùlọ àwọn obìnrin. Nítorí ìdí èyí, àsákòkó àti kòkó wọn jọ gbẹ ní. Tá a bá rí kankan náà tá a dáwọ́lé tá a fẹ́ ṣe láṣeyọrí tó sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà, àwa náà wá máa lo ọkàn àyà ríran pé a parí rẹ̀ á ṣì níbí lónìí. Àsákòkó àti kòkó wa á jọ gbé papọ̀ síbí ni. Bẹ́ẹ̀ ni ọmọlúàbí ṣe ń ṣe títí ìgbà míì tí a ti jọ máa pàdé. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀ kílẹ̀ Ọlọ́run ló dé. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.